Ọpẹ́yẹmí Ọlárewájú Àgbékẹ́ okú ọdún, mo bẹ Olúwa ọba òkè kó jẹ́ o pẹ́ láyé, kó gbó kó pẹ́ láyé títí bí Olúmọ. Mo bẹ Olódù ọmọ àrè kó jẹ́ òfè wúparí kò fèrègì jobi. Kókókó mo kí gbogbo ilé, ẹnikẹ́ni tó bá ti ń sùn kí ó gbéra sọ ní kíá, ẹ bá ń sọ fẹ́kù ilé, ẹni kó sọ fún tòko, ẹ bá ń sọ fàdùn, ẹni kó rò fún ọbẹ̀. Ọpẹ́yẹmí Ọlárewájú Àgbékẹ́ ló lé lọ́dún, abálájọ tí gbogbo ilé ti di kákádì kúkú, tẹrú tọmọ ló ń gbọ́wọ́ òjò gẹ́gẹ́. Èmi àmì Ọlọ́run gan mo débẹ̀ mo sẹ̀rí ẹ̀wù. Kí tẹrú tọmọ máa fẹ́ tẹni kán máa gbé ní gẹ̀gẹ̀. Ọlọ́run iṣẹ́ kékeré kọ́. Ọpẹ́yẹmí Àgbékẹ́ jẹ́ni tó lawọ́ tó sì tún tẹríba gidigidi. Àgbékẹ́ jẹ́ kí sáré délé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ wọn ní wéré ilé, ẹ̀yin lọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọmọ títìrí méje la àkọ́mọ olúkú ewu. Ìlà tìrì lákó, ikọ̀ tìrì kan wọ́n ẹ̀wẹ̀ jẹ, ìkóǹkó tó tìrì ó kojúgbà ẹni, ìwọ́ tìrì ó pẹja ọkà bàbá tìrì ó di otolóko. Mo ṣe bá jí ṣe bí Ọ̀yọ́ láàárí o, Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, fínísí lọmọ ẹni tí ń fọláyan gan. Ọ̀yọ́ ló ní kárìn ká gbẹ́sẹ̀ ká gbọ́npá kó yẹ̀yìn. Lágbára Olúwa ò ní fèyí sòpin, kórí jẹ́ o pẹ́ láyé. Kó gbáyé ṣe rere, kọ́ba òkè má fèyí sòpin ohun rere, kó lólé ayé gbó pẹ̀lú ìgbádùn. Àrígiṣẹ́gi tó bá dìgì lórí Ọpẹ́yẹmí, orí ara rẹ̀ ni ó dìílé, nítorí bájá bá su yóò fẹ̀yìn ẹ̀kọ́ ni. Ọpẹ́yẹmí Ọlárewájú Àgbékẹ́ máa gbọ́, wọ́n ní ìjì kan kì í jà kó gbọ́mọ lọ, afẹ́fẹ́ kan ò ní dominú àgbọn nù láíláí, aráyé ò ní rídìí àṣeyọrí rẹ láíláí. Bí wọ́n bá wá ń béèrè wípé ta ní ìforin ewì dábírà, ohun ewì dáfẹ́, ẹjẹ́ ó yé wọn wípé èmi ni àmì Ọlọ́run Arẹ̀mú, ọmọ wọn nífẹ̀ẹ́ òòyè. Bàbá bá mi ṣe ìwọ ló ṣoore àná, oore èṣì mọ́nú ọdún táwa yìí, ìdájú tó pọ̀ ń bẹ pé wàá sì ṣetán láti bàbá wa gbàkóso. Ọlọ́run